Èkìtì ooo, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ lókè méjì takọtabo lórí ara wọn, ọmọ lókè mẹ́rìndínlógún ni wọ́n pòrí káwọn bàbá ẹ̀yìn. Òkè tí kì í mọ́tò láyà, ọmọ sàpátá dowó, ẹ̀yin lọ máa sòkúta dọ́là, ọmọ sọyá sóòrùn ni wọ́n mọ̀ kì í gbà lọ. Èkìtì lọ máa bewé èṣù gbàngàn, bó bá lọ́kà mọ́ fi lọ̀ wọ́n o, ṣùgbọ́n bó ti wù kíyàn kéré tó dákun fi ṣe wọ́n lálejò òjèrè. Èkìtì torí ìyàn wọn bá wọn rògbùrọ̀, bàbá wọn torí ìdẹ wẹ́wẹ́ bá wọn dáwọ́ gbọ́ ọgbọ́rọ̀, torí bíyàn bá mọ̀ bí òkò ẹ lọ rèé f'Èkìtì jẹ. Ọmọ ẹkùn pẹ́ràndà àgbàyà sí, ọmọ jìwàjìwà lẹ̀kẹ̀, ọmọ gbóná bí àdó, ọmọ eléwúrẹ́ funfun ìlàsà kì í fún bí ọ̀kín. Ẹ̀yin lára barí bí òkúta nínú ilé àwọn bàbá yìí, ẹ̀yin la kọ̀wé kọ̀wúrà alárágbà yìí dá o, akọ̀wé kọ̀wúrà alárágbà yìí yẹ̀ wò, màpẹ̀lẹ́ ọmọ múdàsílẹ̀ mugun ẹnu pa.